ọmọ Yorùbá ẹ̀sùn mọ́ bí mo fẹ́ sọ nípa ìran mi díẹ̀ mo fẹ́ sọ nípa ẹ̀dá tí Yorùbá jẹ́ mo wọnú ẹ̀ tán mo mọ̀ wípé èèyàn ni wọ́n. Yorùbá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ wọ́n á rẹ́rìn sí ẹ̀, tí wọ́n bá tún rẹ́ lòmíì tó tún fún wọn wọ́n á tàwọ̀ yẹn nù, wọ́n á máa gbórí fẹ́ lòmíì, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ ìwọ tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ sóríṣiríṣi mọ́ ìwọ tó ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n á máa gbé àwọn tó ṣẹ̀ rí lárugẹ. Wọn ò ní ronú pé nǹkan báyìí ló ti ṣe fún wọn. Àwọn mìíràn dẹ̀ tún wà tó jẹ́ wípé wọ́n á ti torí pé àwọn ti jìyà fún ẹ, àwọn ti ṣe nǹkan fún ẹ, wọ́n á fẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe fún wọn wọ́n á ní kó máa bẹ́ ẹ lára mu. Gbogbo tó bá ti ń ṣe kó máa bẹ́ ẹ lára mu. O ò gbúdọ̀ sọ̀rọ̀ bó bá ń gún ẹ lábẹ́rẹ́, tán bá ń nà ẹ lẹ́gba, tán bá ń fún ẹ lọ́rẹ́, o ò gbúdọ̀ wí pínkín kó sáà máa gbà mọ́ra. Wọ́n wá máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jáde, wọ́n á máa sọ wípé kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ rántí ìyà tó jẹ fún yín, ó yẹ kẹ́ ẹ rántí kinní kan, torí wípé wọ́n fẹ́ mú nǹkan kan jáde ni. Ó wá jẹ́ kí n rí Yorùbá wípé táwọn mìíràn bá ń ṣe nǹkan fún ẹ torí wípé kán lè fi jèrè ọ̀rọ̀ lára rẹ ni. Tẹ́lómi bá ń ṣe nǹkan fún ẹ torí kí wọ́n lè fi sìrègùn lé ẹ lórí, kán lè bá a fìyẹn wúyìn pé torí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní hùwà wọn, wọ́n á máa fìyẹn hùkọ̀ ọwọ́ ẹ kó mọ́ bá a fi lè sọ̀rọ̀. Ǹjẹ́ kó wá títí tí wàá fi kó sínú kòtò? Ṣé o gbúdọ̀ ti torí pé èèyàn kan ṣoore fún ẹ? Ṣé o gbúdọ̀ ti torí pé èèyàn kan ṣe nǹkan kan fún ẹ kó wá máa tọwọ́ bọ tí ò yẹ kó o tọwọ́ bọ̀, kó o tẹ̀lé ẹni tí ò yẹ kó o tẹ̀lé, kó o súnmọ́ ẹni tí ò yẹ kó o súnmọ́, kó o róòótọ́ ọ̀rọ̀ lẹ̀ kó o má lè sọ, kó o rọ́nà lẹ̀ kó o mórí légbó torí pé ẹnìkan ti ṣe kinní kan fún ẹ, torí pé lágbájá ṣoore fún ẹ, torí pé tàmẹ̀dọ̀ kọ́lé fún ẹ, kó o dẹ̀ rí pé òun tọwọ́ bọnú ná, tó o dẹ̀ mọ̀ pé inú igbó ló ń lọ, kí wọ́n náà wá bá tọwọ́ bọnú igbó yẹn, kó o má lọ sọ pé no, ilé tó kọ́ fún mi, mọ́tò tó rà fún mi, tó bá yẹ pé torí ẹ̀ ní fi mórí légbó bóyá kó o wá gba nǹkan ẹ̀, èmi ò lè torí bọgbó, mi ò lè dáná mọ́ mọ́tò lẹ́nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n á ti torí irọ́, torí nǹkan ń jẹ, wọ́n máa bá àwọn ènìyàn parọ́, wọ́n máa má láìṣẹ̀ ní ọ̀tá, ẹni tí ó rò wọ́n á mú lọ́tà. Ǹjẹ́ Yorùbá náà kọ́ lọ wípé Yorùbá ló bọ̀ wọ́n ní tí a bá ń jẹ lẹ́nu báyìí ni a mọ̀. Ìjẹ́ ọmọ Yorùbá wá àwa là ń jẹ́ bẹ́ẹ̀, orúkọ yẹn dẹ̀ mọ́ Yorùbá lára. Apá kìíní ni mo wà yìí, tó bá di apá kejì, apá kẹta, apá kẹrin, màá sí láwẹ́láwẹ́ ibi tí mo bá ń gbé Yorùbá tíràbàyè. Yorùbá jẹ́ ẹ̀dá tó le nínú ayé, Yorùbá burú, ànífẹ́ ara wa, aláìkè ọtí ara wa, aláìkè ẹ̀tàn, irọ́ là máa ń pọ́nlé àwọn tó bá ń tàn wá.